C'est de bon boire. Ah, on va Tori kini awa ori nkan je ta fi sinu ori nkan ta fi n gbawe awe awe bawe le ni eh ori fa yin ni o ah fa yin ni o o se lo ni yan ah olorun agbadura yin gba yan o olorun a fi mo lodo yin o ko di gbawe yin Allah fi bo lodo yi o. Ami o, ami ami. Ko ni dodo wa o. Ami o, a change yan. Change is positive for you.